Okikiolaakewi ọmọ lọ́jọ́ bí òkú ọdún òsì wá àṣeyẹ ọmọ Afolayan ní sọjọ́ bí ló ní kórìjọ pẹ́ láyé Okikiolaakewi kórìjọ gbójú ran bàbá tó bí ọlọ́mọ lọ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọlọ́mọjọ fọdún eléyìí dágbére fáyé ọmọ Afolayan onínúure oníwàhálẹ ọdọọdún làárí orógbó ọdọọdún làárá àwùsọ ọdọọdún làárọ mọbì látẹ bọ́dún bá ti pẹ́ ní péré gún mẹ́wàá tuntun wálé ayé ó sọdún èyí náà kórìjọ sẹ̀mí sí towó tọmọ tàìtètè níkú eléyìí ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ọmọ wọn ní ìgbẹ́sàmọ́lẹ́ ó yá gbéra ní ilẹ̀ kó dìde ìgbẹ́sàmọ́lẹ́ ni wọ́n ọmọ bágun jẹ̀fọ́ mọ́mọ́ bágun rọrùn orí bá ń tẹ̀lẹ́yà àwọn àgbà ọmọ ogun dá nínú ẹyẹ ìwọ lọmọ bá bárígún àgbọ́dọ̀ ṣẹbọ bá bárakàlà àgbọ́dọ̀ sọ̀rọ̀ orí bá bárí wọlé wọ̀jà àárọ̀ bá rí bá bárí tẹ̀tẹ̀ rí ayé ò lè tẹ̀rẹ̀rẹ̀ bí ìgbàlẹ̀ bàbá tó bí ọlọ́mọ wọ́n pé ọmọ sọ̀gún lóko Ṣàngó mọ́ òrè ni ẹja mọ́ ṣẹ́gun òrè ni wọ́n sọ̀gún nínú ìran bàbá tó bí ọlọ́mọ ọmọ Afolayan máa gbóhùn ẹnu mi lọ bàbá yín ló dáwọ́ gbá tí wọn ò rí bù rẹ sọ ẹ̀dá tí kòkò rí bù rẹ sá lọ́jọ́ wọn dájọ́ níkọ̀lé ni wọ́n dájọ́ ogun tọrọgùn lónìí kú orò lónìí jẹun èmi ò ní fọdún orò ó lẹ̀ kí n bá togun lọ nínú ilé àwọn bàbá rẹ ní kórìjọ gbóbi olúgbógbó tí igbó ọmọ Afolayan kórìjọ gbóbi olúgbógbó tí igbó kórìjọ gbóbi àgbàkagbàkà tó fọmọ owó sódò ní ọjọ́ sí tí ó wúyọ títí tí ó wú dókínì onífọdún èyí dágbére fáyé onítẹnámọsàré ọmọ ayọ̀ oníkúmọ lọ́wọ́ ìwọ ló ní ìyọsọnù àṣeyí sàmọdún ọdún ayọ̀ ọdún owó ló mọ ṣe ọmọ Afolayan ti sọdún èyí kórìjọ sẹmí sí tọrọ wà níjàn fi ọ tọrọ fáráyé ògbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù oníṣẹ́ẹ̀tì oníṣẹ́ẹ̀tẹ́ lọ́lá adániwálé ayé Okikiolaakewi olóhùn adúlé mi jẹ́ ìrẹ̀nímọ̀gún ni mi ará lágbẹ̀ẹ́.